a fẹ́ lọ sí ìlú Igbó Olódùmarè ẹ máa rí iṣẹ́ takuntakun. Hi guys, it's Okikiola again, your favorite tourist on culture and tourism. As you watch this video, you should know that you are taking a tour as well. Today, I will be embarking on a journey of about 63 kilometers from the state capital of Ondo State, Akure, through the ancient city of Ondo to Igbo. Our journey is estimated to take about 1 hour 15 minutes. I will be showing you my recent tour to Igbó Olódùmarè, the mysterious forest of the Almighty. It was an interesting tour for my team and I hope you enjoy it as well. So guys, I got to know about this forest from the book I read by Fagunwa. At one point reading the book, I felt the story was fabricated like other stories, but it turned out that my thoughts were being fabricated instead. Chief Daniel Orowole Olorunfemi Fagunwa, popularly known as Dio Fagunwa, was a Nigerian Yoruba author who pioneered the Yoruba language novel. He has written several novels like The Forest of Thousand Demons, The Forest of Olodumare, Ògbójú Igbó Írúnmolè, Brave Hunter in the Sacred Forest, Aditu, Olódùmarè, Mystery of God, Ireke Onibudo. Well, I'm a fan of Dio Fagunwa. My experience so far has been a very wonderful one because I get to hike, though it wasn't that easy. I get to see mud houses and wonder if these houses still exist, brown roofs, and get to see how palm oil were made. Guys, please sit down, relax, and enjoy this short video. So àti rí èrè bàbá ní bí ẹ ti ṣe wò ẹ bá ti rí báyìí àti rí pé àti rí bàbá Fagunwa. So ó jẹ́jẹ́ akíkanjú akọni ní ìlú Òkè Igbó tó jẹ́ pé ìtàn ò tiẹ̀ tá bá ń sọ̀rọ̀ nípa Òkè Igbó láéláé ìtàn ò lè gbàgbé bàbá Dio Fagunwa nítorí pé ó ṣe àwọn nǹkan mọ́ni gbàgbé ó dẹ̀ fi ṣe iṣẹ́ tó dára torí pé tí a bá ń wò pé kéèyàn ṣiṣẹ́ tó dára nínú iṣẹ́ tó dára ni pé kéèyàn kú kí iṣẹ́ ẹ̀ kó tún wà láàyè síbẹ̀. So bàbá Fagunwa ó jẹ́ ẹni tó jẹ́ pé ó ṣiṣẹ́ tó dára ó ti kú ṣùgbọ́n iṣẹ́ ẹ̀ ń fọhùn láàyè síbẹ̀ tó jẹ́ pé kò sí gbogbo ọmọ bíbí ìlú Òkè Igbó a máa ń fi bàbá yìí a máa ń fi yangàn ní gbogbo ibi tó wù ká lè lọ. Ní pàtàkì jùlọ a fẹ́ lọ sí ìlú Igbó Olódùmarè ẹ máa rí iṣẹ́ takuntakun tó ti Ọlọ́run ti ọwọ́ bàbá yìí Ọlọ́run ti ọwọ́ ẹ̀ ṣe ẹ máa bá wa ká lọ. Ṣé púpọ̀. Beautiful people, I know you are anticipating to know what next, right? Same here. I actually felt we are closer to Igbó Olódùmarè since we are already in Okigbo. But I got the biggest shock of my life when we kept driving for over 1.5 hours. Guys, do I need to tell you villages are real? Do I need to tell you professional farmers are real? Do I need to tell you people still live in mud houses? Hell no. After passing through several villages, finally we saw a signpost that says Ẹ káàbọ̀ sí Igbó Olódùmarè níbi tí ìgbín ti tóbi ju ìjàpá lọ. This literally means we are welcome to the forest of the Almighty, where snail is said to be bigger than tortoise. Oh my God, how is that possible? Only in a mysterious forest. Àti gégi àkéké ó ń júbọ olóko àti wọ́dọ̀ àkèrè ó ń júbọ olódò àti ṣèbà olú ọ̀run
àti ṣe bá àwọn tó tẹ̀lé ìdó àti ṣe bá ọjọ́ èní gan pé kò ní sí korò fún wa láì fàkókò wa ṣòfò. Tí a bá wo ibí àríkè ojú odò kan ni omi là ń pè ní ẹgbẹ̀rìwẹsẹ̀. Bẹ́ẹ̀ ni ẹgbẹ̀rìwẹsẹ̀, omi ẹgbẹ̀rìwẹsẹ̀ yìí nǹkan kan ló ṣẹlẹ̀ níbẹ̀. Ẹbọra kan gbé ní ibí tí à ń pè ní Ìfẹ́pàdé. Tẹ́ bá wo gẹ́gẹ́ bí bàbá yẹn ṣe kọ ìwé yẹn. Nígbà tí ẹbọra yìí ń gbé bí, ó jókòó síbí, bàbá ọlọ́dẹ yìí dé, ó kí ó ṣe everything ó ṣe. Ó bí léèrè kí ló ṣe, ó fún lómi ó mu ó ṣe. Ó wá béèrè pé kí ló ṣẹlẹ̀, ó lóun wá ṣọdẹ níbí ni, òun wá láti wá sátìpó ṣe kíní, ní kò sí wàhálà. Ìgbà tó yá, ó béèrè pé ń bo lọ́nà òkè láńgbòdo gan. Ó béèrè pé ọ̀nà òkè láńgbòdo òun lélẹ́yìí o. Ẹbọra ń bo ló ti ń gbé, ó lóun gbé ní ìsàlú ọ̀run. Ìgbà tó tó àkókò fún wọn láti máa tó kó àkókò fún ẹbọra yẹn láti máa lọ, ẹbọra gbéra ó ń tẹ̀síwájú títí di òní àárọ̀ yìí. Tá a bá ti ní àlejò, omi ó jẹ́ omi májẹ̀mú láàrin ènìyàn àti àwọn iwin tó gbé Igbó Olódùmarè. Kò sí ẹnikẹ́ni, kò sí ènìyàn kénìyàn tó máa wá sí Igbó Olódùmarè tí kò ní la omi yìí kọjá. Bí a ṣe ń wo omi, èèyàn tó sọ pé òwú ò tẹ́rù, sọ fún pé nǹkan tó fẹ́ fi taná ló mú. Tí o bá wò dáadáa, omi ó ní agbára débi wípé a máa ń lò ó ní gbogbo ìletò tó wà ní agbègbè wa. Kí la máa ń lò fún? A máa ń ṣàdúrà ni. Ìpọ̀rí aláǹgbá kì í ṣe ẹ̀rùn méjì o. Tí a bá ti fi omi sí ojú ọ̀nà ní àbáwọlé tó wọ gbogbo ìletò wa pátápátá, tí èèyàn kan bá ti ní lérò wípé mo fẹ́ lọ gbé ọmọ, tàbí pé kó ní lérò pé mo fẹ́ lọ kógun jà wọ́n, tó bá ti lè ré ọ̀nà yẹn kọjá, ọ̀nà àbù, ọ̀nà àmú. So títí di òní àárọ̀ yìí, àwọn ò kì í ṣe oògùn sí oko níbí. Wá gbàdúrà. Mo ṣe sọ fún yín pé ìyànà kan wà níwájú tó jẹ́ ibùgbé àwọn iwin. Ọ̀nà yìí tó lọ yìí, ọ̀nà ń gbà lọ sí ìsàlú ọ̀run. Ìsàlú ọ̀run, ọ̀nà tó lọ sí ìsàlú ọ̀run lélẹ̀. Ọ̀nà tó lọ sí ìsàlú ọ̀run ló lọ, eléyìí ló lọ sókè láńgbòdo. Ìsàlú ọ̀run in English literally means heaven. Of course, that can never be the road to heaven, but in a real African sense, I think it's a place of no return, since the evil spirit is said to have domiciled there. Have you read The Forest of Thousand Demons by Fagunwa, which was later translated by Prof Wole Soyinka? This explains more about Ìsàlú ọ̀run. Wọ́n ní adébíyẹ̀yìn má sí àgbà ọ̀lẹ́ni tí iṣẹ́ bá dẹ̀ ti yá, iṣẹ́ ti yá náà nìyẹn, kò pẹ́ mọ́. So ibi tí awí náà la dẹ̀ dé yìí, kí ẹ jẹ́ ká múra láti ṣe iṣẹ́ wa gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe. Ṣùgbọ́n tá bá ti bẹ̀rẹ̀ sí lọ láti bí, mo fẹ́ jẹ́ kí a fi nǹkan kan sọ́kàn. Mo fẹ́ jẹ́ kí a fi nǹkan kan sọ́kàn. Inú wa máa dùn ni o, àní rógun ìbànújẹ́. Láti ibi tá a wà yìí lọ, bóyá à ń ṣeré, àwa fẹ́ sọ̀rọ̀ sí ẹnì kejì wípé orí ẹ̀ máa dáa ni. Kò sẹ́ni orí ẹni tí orí ẹ̀ ò ní dáa. Orí ẹ̀ máa dáa ni. So a kì í sọ̀rọ̀ negative word sí ẹnì kejì.
ó dẹ̀ mọ̀ pé à ń tẹ̀síwájú nínú ìrìn àjò wa. Bàbá ìjọ mo ní ìbéèrè ẹjọ ìbéèrè mi ni wípé nígbà tí bàbá wa Dio Fagunwa yes bàbá wa Dio Fagunwa nígbà tí ó máa kọ kínní yìí ó ní kankan tí ó ṣe nǹkan lóminú nípa ó ní kan tó ṣe nǹkan lóminú nípa ìwé yẹn ni pé ṣé Dio Fagunwa tó kọ ìwé yìí ṣé ó rí gbogbo àwọn kínní òun ló fún ní orúkọ ni àbí ti báwo. Ẹ ṣé ní ìgbà yẹn ẹ mọ̀ wípé gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín wípé kò sí èèyàn kankan tó sì wá sí àbàtẹ́ńwò yẹn láti òkè igbó débí forest ni so iṣẹ́ ọdẹ ni bàbá yàn láàyò tí à ń pè ní bàbá Fagunwa yẹn so iṣẹ́ ọdẹ ìdílé ọdẹ